ìtàwà ń sọ ní pé ọ̀nà tẹ́ ìgbà ṣe ẹjẹ́ àyípadà. Kí ni nǹkan tá ń sọ? Àwọn bàbá ńlá wa ní apá ńlá tìlú ìdìsàkó. Bàbá ńlá mi lògbó. Bàbá ńlá mi lọ gbogbo àwọn bàbá tó wà nílẹ̀ lò. Bàbá ńlá mi. Ṣùgbọ́n mo ní ẹ má jẹ́ àdá o, ẹ má jẹ́ àtú ògbó orí ọ̀rẹ́. Àwọn bàbá yóò gbogbo náà wà lórí. Ẹ má da epo lé bàbá mi lórí. Ẹ má da ẹja sọdún ẹjẹ wọ́n ń ṣe ní Brazil ẹ̀ẹ́dẹ́rì wọ́n ṣe wọ́n máa gbé sí Brazil wọ́n máa ṣe wọ́n máa ní ojú títì. Bàbá tèmi ẹjẹ máa ṣàdúrà fún wọn èyí máa ń ṣàdúrà fún wọn tí máa mojú òyìnbó máa kó lòdò lọ́dọ̀. Àwọn nǹkan wà tá a lè yí padà ìlà àkọ́mọ́ láti mọ̀ pé kò bá gbà èmi ní ìfẹ́ disrespect àwọn bàbá yìí èmi rí wọn nínú ibi tẹ́yìn ò ti rí wọn kò lè dá kí wọ́n máa ṣépè fún wọn lò torí téèyàn bá ń fi ibi tí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ibi téèyàn ti ń fún wọn ó dọ̀tí ẹ má jẹ́ àjẹ́ ó dọ̀tí wọn mí ẹ ṣe pé mo kì í sáì mo ní bí wọ́n ṣe ń ṣe worshiping ìròyìn sọ idol worship àwọn baba ńlá nínú idol worship wọ́n ti ṣe tí wàá lóde tí sọ pé àwọn èèyàn gbọ́ ayé oṣù káwọn tí a máa ń ṣe mọ̀nà fìkì ní òde mọ́sí. àwọn èèyàn ló ní ẹ̀yìn gbó sàárà èyí gbó sàárà ẹ̀yìn tó ìyàwó rẹ̀ kò bá lọ́wọ́ sísàn tó kàn.